unto koma to ma saba fa ede aye de laarin awe da oni pe opopolopo awon eyan ri January 1st gege bi ojo aye to wa special awa kan si ri wi pe ko wa special yato si ojo aye yoku number na lo change imora kale lo mi ntori number to fe change yi oko ja ntoro ba be gan ipe ah boya bi number ba ti fe change yi olorun o ti e ri ton ro ko ni ba tanpo ko ni ba se popo lu kada re da number o change abi ko ti e change nbe nu e da match olorun o to so re ti e fun to ba je pe me ntelo mi ko ni el o je ke lo mi o de pe ta ba lojo aye po lati monday si monday monday kan si monday kan karabana bi karabani monday kan si monday kan a lojo aye yi po I ma je ki mo re lo mi la ro monday yen pe ah won ni fi o si lo alati mo daye oku wanko ojo aye oku wanko be si ni kadara ibasepo ntolorun ba fe se ninu to gbesi aye eda ko nipa to pe wo sa ma be ni bamu olorun o si ni tatara wi pe yen se nti ofe gbogbo yin te nitori pe fe wo odun tuntun ha e bodo mura kale nafila tolorun oba ta nabi ogbeyin te yan o wa tan ba ya bi ota soju da bi oda ntolorun oba se na ni o si imura sile telomi e o kojo oro nafila o ah o koja pe yojo mojumo o imura ti e ni wi pe ah ojo aye ojo ori nti ton leku bayi on darugbo lonu on ku lonu ah o si ton lo lodun ton koja owo pinu e lodun yi gbogbo ton ba gba la o fun ewon lo ku si gini mo gbe ewon lo ku si gba la lolohun te pamo se baba wa ku wa ori ku ri olohun ni omo be mo toju bole gbogbo ti mo tin ni se tele a mo daro o wa se ah inti won lo lero ba pade gbogbo awon ti won gbo mo tuntun iyan melo awon ti won ji iyan gbe ti won geri eyan eyan melo lo ni lari nu won depo pe nu ebi won ga won ga le so pe ah lagbaja e pe eyan mewa fun ko fe 110 million Allahu akbar o wa je oja si pe wa alaikum salam imora sile lomi o koja pe baba ba je ha nafila yo leri ah happy new year yo leri imora sile te lomi koja ba won to mura sile ni pe so ojo ojo aye ti to change na o si o gboro wa bo dekun si ah e si owo re ni o te pamo si jawo ni bi ese to ba le fafa seyin gbara lọlọrun ma be ma toro aforije gbogbo e ma je se kan o kere loju e I ma bi ọlọrun ba ninu keyan o se kese o ma kere loju eyan I ba wi ọlọrun awo eyan gan ba ba se to ba je pe onje lọwa ni kapa e o le ni o le jeun wale o ni sun to ba je pe o kan lo pa promise o le ni alagbaja ti se mi o bi ninu ni fun omo be na lọlọrun to ba se I ma dawo re duro fun yan ni jawo ni bi ese amọ ko wa je pe mo ra sile ti eni bi pe ah ọmọ won o wa tesiwaju opo soke roja ma je nton to lereti ni won o se kini o lo na ba pade an olohun ni fa wa ti yin le o mo ra cs bi number ti change igba mi to padu to change olohun lo mo ye da ti o ku laye allah akbar ati mi ati e bi number ti change ye koda number se tin bo yi o le change ti o tun yi po awon mi o ti tun lo awon mi na madam o ba number eleyi rin ko si to ka wa e se o gbogbo odun to ba ba ni laye ni olohun ani ogbara lolohun ese ti o yi o na lo fa ebo si ba po ima da mata si eyan ru ni be na ni bidu ba si ki ba to po bi igba igba do eyan o ba to po to ba to po ju lo lohun fi ni to ba ye po ba re mi o ba wo mi olohun ni mo le teni asi ki fun yin ama mo mu wa die die ke ma ba si wa wu ke yan ma ri nkan gbadun yin ma mu yan si wa wu ni elomi n ti ojo fe tele oro olohun oro nabi sallallahu alaihi wasallam ni pe yo di un lowo mu toro un fe saye o fe saye o fe sosi bẹẹsì ni kéèyàn ṣe tọlọrun kó ti tànẹbì kó tẹlé tọlọrun kó tẹlé tànẹbì sàlọ náà sọlá sórí kọ mọra ayé sí ni òní kọ mọra ayé sí ìrìn àjò ayé tá a jọ wà yìí ó ní gbèdéke rántí àwọn tí wọn sin lọrun dójú àmì wọn sì ráyé sí wọn rántí àwọn tí wọn kọ tọlọrun bẹẹsì ni kéèyàn máa kọ tọlọrun kọ máa rí dùnú ayé kọ máa róore èdè kan mọjẹ ń tàn ìsìdì rájò ní orí ẹ dẹni tọjẹ pé orí ẹ yìí tọlọrun bá ṣe tán tí ó múyàn èyí tó ń bọ́m̀bẹ̀ kí ni mọ́ra sílẹ̀ tiẹ̀ nítorí pé nọ́mbà yí po Elena, subhanaka la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.